tori nti mo fi mo to e kin so leni ni pe baba se bi oba is the same thing as myself because we have been childhood friend o je ore mi lati kekere ati je ore ati bi a daughter odun o le die won jo bi wa sadugo kan ni but I will just say a little thing about him fun anfani awon ton wa ni bi leni. I will confidently tell you that Olorun wa pelu won.